ọmọ Kẹ́hìndé kú ọdún o, Kẹ́hìndé ọkọ Kẹ́hìndé o, mọ́tì wọ́n máa dẹ́jú gbé ọmọ Ifishin Ekiti gbéra nílẹ̀ ọdíìdí ọdún lóde. Ifishin Ekiti láàmà mí rẹ̀. Ifishin Ekiti nílé bàbá rẹ̀. Ifishin Ekiti láàmà mí rẹ̀ ilé ọmọ Kẹ́hìndé o. Ifishin Ekiti láàmà mí rẹ̀ o. Kẹ́hìndé kú ọdún o. Ekiti kété, Ekiti kété, kí la ó ti ṣe yìí sí o. Ekiti kété, Ekiti kété, Ekiti kété, kí la ó ti ṣe yìí sí o. Ekiti kété. Matthew kú ọdún o, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ló rán mi wá tán ni wọ́n mọ̀ kí ọ dáadáa. Aya rẹ̀ ní ẹ bá mi kọ́kọ́ mi. Ọmọ Kẹ́hìndé èjìrí ara ìsopọ̀ ẹdújọ bí ẹ̀gbọ́n agbórí igi rétérété. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá. Òṣónú kan ní bẹ́jì rẹ̀ láíláí onínú rẹ̀ ní bẹ́dùn. Ọ̀bẹ kì í sì bẹ́kẹ́sẹ́, wọ́n fẹsẹ̀ méjèèjì wọn ìbẹ́lẹ̀ alákìsà. Wọ́n wá sálákìsà do nígbà aṣọ. Bàbá Olúwa jọ mí lójú o, bàbá Jọlá Olúwa, bàbá Mùsùlùmí lọ́lúwa. Àwọn ọmọ rẹ̀ ní òjòjò ní sowó, kọ́ má lè nájà kòkòkò lára ọ̀tá lé. Wọ́n ní kòkòkò lára ni ó máa lè bàbá wa. Wọ́n lẹ̀ ní fàìsàn ló gbà láṣẹ Elédùmarè ọba. Aya rẹ̀ Kẹ́hìndé wá ní ìwà wípé o, ọkọ mi ṣàdùn ẹ̀ báńkì. Kẹ́hìndé mi ṣàdùn ẹ̀ báńkì. Ọ̀sẹ̀ yìí o, ọ̀sẹ̀ yìí o tún ṣẹ̀ mí ìsìgbọ́dún láyé ọdún kan ni. Kẹ́hìndé kú ọdún o. Ojúlówó ọmọ Ifishin Ekiti lọ́dílé bàbá rẹ̀. Ọmọ wa o, ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olókè Ifishin abẹnijẹran, òkè Ifishin ìlú Ṣu. Kọ́dímà mẹ́wùrà kankan yúbẹ̀ torí kúṣu má bàtà tara ni. Ọmọ ẹ̀ṣọ́ oríta ègìrì òkè. Ọmọ wa, ọmọ ẹkùn, ìyẹn lẹ̀ jẹ nílé bàbá rẹ̀. Bí yẹn bá mọ bí ojú bí ti, ẹ dákun ẹja lọ́rẹ̀ Efekiti jẹ. Ọmọ abẹ́wé èṣù gbàgàngàn. Ọmọ àṣà pátádowó, ọmọ àṣọ òkúta dọ̀rọ̀. Àwọn òkè ńláńlá wọ́n bẹ nílé bàbá rẹ̀. Àwọn òkè rìbìtì wọ́n bẹ nílé bàbá rẹ̀. Ọmọ ajísùnwọ̀n, ọmọ ajíre ni, ọmọ amúgbàgbọ́re ni, ọmọ amúmàlúù sọdún ìgbàgbọ́, ọmọ apá àgbò ṣọ̀sẹ̀. Ọmọ òkè Ifishin ulé uṣu, iṣu ńláńlá ń bẹ nílé bàbá rẹ̀. Ọmọ ẹ̀ṣọ́ oríta ègìrì òkè, ọmọ ẹ̀ṣọ́ oríta ègìrì òkè. Ọmọ wa, ọmọ ẹkùn, ọ̀pọ̀ ọdún o. Aya rẹ̀ ọmọ Kẹ́hìndé ìfẹ́ Olúwa ń lọ ní máa kí ọ dáadáa àti gbogbo àwọn ọmọ rẹ̀. Wọ́n ní happy birthday to you o. Àdùnnílé mi jẹ́ olówó fújà ọmọ Akitì Olú, ọmọ Akitì kí